أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. صلاة الله وسلامه على نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحابه ومن والاهم بإحسان إلى يوم الدين وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أدوكي فون الله أبا وا أبا توسي ويكي أمني كاناني بغو أبا توسي أنتورو يكيري أتي يكيري فون أسواجوا النبي محمد صلى الله عليه وسلم بين الانتوري فون أمان على ليري أتي أمان صحابة لي أتي قوكوه دي قوكان وا تي آني لانا وا تي تي يو بيدي وجو إبين دي القيامة إلي إني إجوكو تفسير وا إلي كتا نينو رمضان 1444 هجرة تي يو سي دي 2023 ni masalasi wa masjid al furqan ni ogolu wa ni ojojo abi odun abi olohun kolohun ko gba lesin fun wa olohun ma se ile ni tafsir asimo fun wa laye gugu awon ti won se agbateru e na lati odo muasis eni ti o je oludasile masjid yi ati abu azima الشيخ عبد الواسي حمزة ati gugu awon jama lokunrin ati lobirin be na ni gugu awon afa madrasa al furqan nibi dori gugu awon obi ati akeko abi olohun oba wa olohun ko ja se mi o ino lala ninu iduno ninu idagbasoke emi ati gbagbo ati beru olohun o na ni olohun to je ki ramadan emi ki o be ni kokan wa leyin ti ati dupe fun allah ti ati toro ikere ati igere fun anabi wa muhammad sallallahu alaihi wasallam ta si toro e fun awon ara ile re ati awon sahaba re ati gbogbo eni kokan wa ti arin ilana wa ti ti yo bi ojo igbende alqiyama ikwata e iman tafsiru ti afewo ni ti oni suratu ali imran bakana ni lati aya 176 si 180 àwọn àyàtù yìí lọ báyìí wípé àwọn òbílẹ̀ ìmìnà ṣètò ní rọjì wà láyà zúnkálẹ́dì na yùsàrí àwọn onábìl kófìrì iná òmùláyà dúrúlá àṣẹ ìyá yorí dúlọ́wù alẹ́yẹjì alàláhùn adọ́mfìl àkírọ wà láhùn àdábùnà àdìm إن الذين اشتروا الكفر بالإيمان لن يضروا الله شيئا ولهم عذاب عليم ولا يحسبن الذين كفروا أنما نملي لهم خير لأنفسهم إنما نملي لهم ليزدادوا إثما
ولهم عذاب مهين ما كان الله ليذر المؤمنين على ما أنتم عليه حتى يميز الخبيث من الطيب وما كان الله ليطلعكم على الغيب ولكن الله يجتبي من رسله من يشاء فآمنوا بالله ورسله وإن تؤمنوا وتتقوا فلكم أجر عظيم ولا يحسبن الذين يبخلون بما آتاهم الله من فضله هو خيرا لهم بل هو شر لهم سيطوقون ما بخلوا به يوم القيامة ولله ميراث السماوات والأرض والله بما تعملون خبير Allahumma ba ele dawa won ba enikokan wa soro eniti o ba leti gboran to gba wi pe ala lo daun Allahumma ba yi odo e na lo won o si pada si leni ti yo lo se isiro sere ba ba se se aye wa si abi Allahumma ba wa atubotan daada olohun mo sele wa fun wa o mo sele wa fun wa latubotan daada gugu awon ijosin eleyin ti a nse olohun mo dalu wa laya mo so po ran wa nse wa dojo mi na likiyama si wa ninu awon eni re olohun ba nba anabi soro sallallahu alaihi wasallam ladara ise ti awon keferi maka ti won nse pelu anabi صلى الله عليه وسلم الله ني ولا يزنك الذين يسارعون في الكفر الى محمد صلى الله عليه وسلم ما جه كان تي وان سي الاپا انتتي نينو اي ني غاغو سولون ايما تاكو اورو لون ما جه كي او كو بانو جي باي ما جه كان اورو تي وون مو سو جادي لينو كو مو كو بانو جي باو تاباسي وو ikwada liman awon keferi awon oro to se pe o le so yan di bi awon na se da o na ni won mo wi ton ba diri pe gege bi apere e di jo nse gumbo tele abeyo aboro wo wa gbo wa si o wa lo se mo nti e awon oro ti won mo so oro ti o mo ba olokan je ti o mo dabi eni pe ko pada si bi aburu yen ti e ba se pe eyan ba ni ilmul yakin amadaju ohun lo le mu yan te yan bi ni be ba won pada sibe be na la won tin dese e bi jo ko bi ni ka kiri tele abi di jo sa sewo wo wa ni wo se mo pe Olorun ti o ti guide wo won mo so awon oro de bi pe bi ko ku ni bi dada to wa yen ko wa dara po mo awon eleyi ni awon kibiri maka ni won se fun anabi sallallahu alaihi wasallam ki anabi o ba le dara po mo wa abi awon iwa mi na to sori ka mo bi aje ni e mo raja lodo won mo o e si mo ta oja fun won o ke bi o pa won nigba ti bi ba pa won won o fi esin muhammad yen le won wa pada si bi esin awon baba nla won nti awon keferi maka ti won se fun awon muslimi niyan won ko ipalara ba nabi gan sallallahu alaihi wasallam won pe ni were won pe lo pidan ogoruko buruku oni won so leyin ti awon na mo yi pe eyan re ni o olufokan tan ni o en ti enje gumayan ni o won bere si ni ba loruko je ati awon oro mi olorun ba re ti gbagbe re torí ẹni o ṣe sọ kùránì kalẹ̀ fún ẹ mọ́ tọ́lọ́run bá fi sọ súrátù lè ń ṣèrọ́ àkalẹ̀ padà so gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ni àwọn kèfèrí mọ́kà ni àwọn sàǹfì ń sọ̀rọ̀ sí ànábì sallallahu alayhi wasallam tọ́lọ́run bá fi wá ní wàhálà yazunkalẹ́dínà yusari òun náà fi kófìrì
ma je ki awon tin salapante ti awon tin sare ti won se igboke godo won ninu kufuri won oduro mo wa je ko se pe wahala tan se yen yo tun ma ko kini ba o ipalara iwo fi won le je ki won ma se bo won yen lo iwo kan ma se dawa ma pe won ma so aburu ti o sele si gugu eni ti o ba se keberi pelu Olorun so iya eleyi ti o je gugu awon ti ba nse bo ti won ajo sin fun Olorun ba Allah ma ko ba mi je bara re a si ri pe nile aye ta wa yi na awa na ma nbara wa ni rupo yi boya ba be eyan ni abi eyan ni teyan ba won so Olorun ti tun sa ya ri pe iro o ori ebo yi la won ku si inu omo oni dun tori pe a be ki baba wo wona abi ya wa iyen la se wa mo banuje aya yi wa nba gugu wa na wi pe gugu wahala tawon elebo nse e mo je koko banuje ba wa tori pe eni to ba wu ala ni mo nfi mana kadhalika kunna min qablu famanna Allah alaina aw famanna Allah alaykum Allah ni sera won keberi beyin na se ri leni abi ba won se ri leni leyin se ri tele famanna Allah alaykum Allah ba lo keyin o yen lo je pe o mo ya mi ninu Islam e ja ma dupe ka dupe pe okun Olorun ba o da wa lopolo ru tori ko ri keberi ti daru keberi to lo sinu gbo to lo gegi o na lo yo adata keti o yo ri o ya pa o yese o wa gbe dide o wa lo Olorun re niyan se ri popo nu niyan to ba lo ge ni oko ibe na ni gi o wa to ba ge to bi le nbe nibo na ni o wa ibe na ni o wa to ba ye oju to ye owo to ya pa to yese oboro gidi na ko ni gi o wa ni e ri pe keberi go Olorun je ago e wa gbe wale e wa wo lule e n bori kan le fun o wa bere si ni ki e n de ko si lara abe n da ori ọmọ eniyan go o abi ama eyin le lo si bi odo te lo bu ama wale tori skili ati to ni o wa ya ori o ya pa o yese o wa du soju kan e pe ton ba gbe sibe ti o re eyan gbe ku omi to wa yen ibe na ni o wa ojo nro o orun ran o ina njo o ibe na ni o sa o wa ela ba wa se mo nko ni nigba ta wa le ke owo ni la wa ni lodun na lohun pe ti na ba njo ewe sin ere bi na ba njo ewe sin o sa ni ran ti mo ma se pare a nsoro late 80s no early 80s abi late 70s papa mo early 80s iti awon ba fi mu wa ni pe ti na ba njo ibi to osaye wa na ni o wa atere koda awon gun to jona ma ile to jona iwo to wa nsin won aye po de ni o ode anabi ibrahim alayhi salam o ya lu awon osa o ya kelu won ko si kankan to ni o ya o to be bo we duro kini kan agbero ni kun bala o je mo po we osi yen abi ofo osa o le popo debi pe ka anabi ibrahim alayhi salam ko wo owo kan wa loke bayi pe laaki won run gbogbo osa yen tan balaw won wa wo pe e je trick awon ode yi wo ile to wa tobi junu won wa gbe ake ko lorun abi popolo awon gebiri sere pa to wa lo wo di won wa pe omo kan so ta mo bi mo gbe against osa wa yi you call you lahu ibrahim hello muwa se anta balta hada bi ali hatina a ebi bi bo ebe ri jugunu nu won to gba kedani e se be lowo jugunu ohun o lo bi lara dada o si gba ke korun ohun lo daran ti o baye gbogbo awon to ku yen je
gan wa wo la won pe se o be mo mu wa sere ni o sa ti o le ku mi do wa ko le gbo pa ko le gbese eh ko le gbo ko le gbese e si si won ani a je pe wo lo iwo ni dagboru lo to ori ke feri o pe olorun mo si wa nke feri so awon ke feri olorun ba ja mo ni wi pe nation won o na ni lati ko ba nu je ba awon eni olorun yala ninu oro enu won abi ninu ise won e wo bi won se pelu anabi sallallahu alaihi wasallam won funa ma anabi won ka gbona ma anabi sallallahu alaihi wasallam lo se salo si lu toif nibe na ko awon toif na to fi okuta won to bi send anabi jade sallallahu alaihi wasallam so Allah ba o fe ka dara wa la mu popo lori awon keferi mo para re tori ko fe pe won sinu esin nti aya yin so niyan wala ya zunka ladina yusari'una fil kufri to ba awon yan ti ba wu wa keferi ti eni ko ko fun wa iwo mo je ki banu je yan ba de bi pe o gba attention fi awon odarin yen le awon ni ko mo ran isan kufuru tin be ni ara won iwo gege bi dai olupepe ise ti eni pe anta bi uwaun ila sabilillah bil hikma wal mu'izati al hasana ki wo pe won lo soju ona olohun pelu ogbon atoye ati oro to da lenu titi eni yen olohun ba o bi wo lere pe njo pe won Allah ba na si mo ko pe won awon la won wa mo pe awon se TDD bi gangan pakuwa ni la won ogbon ta won gbo mo je ki gbe si aye kufuru won e koko wa la ba o won ye koko ba nu je bae he ha ka won ni de gba kan de gba kan iwo ko lo bi won mo na innaka la ta'di man ahbabta walakin la yadi man yasha'u ila sirati mustaqim o le fi en to ba wu e mona ala ni mo nto en to ba wu mona ala ni ali hidayatuhum bi yadillah wa hidayatuna imana wa ati mona ta won ni e o wa ala lo wa ati ra won ti won mona ti won kirun tori won na ti da padi ko da lomi se aji o tun le yin moka e lo wo sultana ni won wo ka kiri leni bi t'olorun dari won sinu won si je iya e o jo gbele al kiyama so yen lo je pe muslimi ma banu je boya baba re iya re ni keferi egbon re aburo re oko re yawo re ma banu je pupo iwo concentrate lori bo se ma sin olorun ba re o wa ma fi wa ma fi wa awon na mara ati oro enu to tutu Olorun ni innahum la yadurru la shay'a. So ni pelu mo se je keferi hun ko si nira kankan ti won fe ko ba Olorun. Ara won ni won mo ko nira ba. Ta ba ni keferi la won o igba wo ara won ni won se. Ko selumi. So lo bi je ko mo dare la mu fi won le je ko mo se nkan ti won se yen. Yuridullahu an la yaj'ala lahum 'adzan fil akhirah. Itọlọ ọba o se fi won mọna ni pe Ọlọrun ọba o fe ki won ni ipinrere kan o jo bi dal kiyama Ọlọrun ọba o fe je ki won jere to yọ Ọlọrun ọba o se fi won mọna to le ni won se nle kun ninu kufuru fi le kufuri sakodu inu kufuru ni won se kini na subusi we na bayi na po bi oda Ọlọrun gbogbo tó bá ti jẹ́ mọ́ wà kófúrò mo sẹ́lẹ̀ wá lé kó nínú gbèsè ayé wa ẹgbẹ́ tó bá ti wù wá kèfèrí ń gbẹ́bọ ń sógun ó lọ pẹ́ran sídìí ó sà ó ń fi nǹkan mí ìbúrò ẹ̀tọ́ sí àlá àwọn ọ̀rọ̀ kèfèrí ní jáde lẹ́nu rẹ̀ ọlọ́run bá ti parí iṣẹ́ lórí irú àwọn yẹn pé kí ọlọ́run bá fẹ́ se fún ọ o ọlọ́run bá ò fẹ́ jẹ́ kí wọ́n jèrè lálùkì àmọ́ wọ́lá ọmọ adábọ̀n àdìmọ̀ ìdí ó sì mọ jẹ́ ti wọn òun náà ni ìyà tó lé ìyà tó tóbi òní ọmọ jẹ́ ti wọn lọ́jọ́ bí náà lè kíyàmà pẹ̀lú kọ́lọ́ ọba òfin wọn mọ̀nà wọn ò ní rí àwíjàre
ọlọ́run ọkùnrin wa bí àjẹ wá kọ́lọ́kùnrin wa bí àjẹ wá rí yẹ pé ọmọ ìyá mi nígbà tó ti mọ̀nà yìí wọ́n fi ojú ọ̀nà yẹn tàfàlà mójútó dáadáa gbogbo àwọn kan tí wọ́n fẹ́ ká mọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí èyí máa ná kámílà sọ́ọ̀fìà gbìyànjú kó gbọ́ àwọn àgbọ́ yíyan yí gbogbo àwọn kan tí wọ́n bá fẹ́ ká mọ̀ nípa ìbádà gbìyànjú kó ṣe ìbádà rẹ dáadáa máa jọ́sìn fọlọ́run lénìí gbígbà tó ní dọ́la torí jọ́sìn kan láṣe tá à ní ṣe mí ìwà náà kọ́ máa wu wa dáadáa sáwọn èèyàn torí pé àwa mọ̀ wípé àwa ń retí ẹ̀sán tó tóbi lọ́dọ̀ ọlọ́run ṣùgbọ́n àwọn tí ò retí ẹ̀sán àwọn ni kèbèrí ìdí kèbèrí ṣe ń pààyàn torí pé wọ́n fẹ́ gbòòrò nìyẹn wọ́n ń pààyàn torí pé ẹnìkan kú wọ́n wá fẹ́ ro kábíyèsí kan kú àwọn kan náà gbọ́dọ̀ tẹ̀lé ìwà kúfùrù àwọn nǹkan òkú mbété nǹkan ẹ̀gbin òun náà ni wọ́n ń jẹ káàkiri ilẹ̀ ọlọ́run ni òun lọ́ wọn lára ni o kí àwọn ọba lè pọ̀ láyé ń bí àti lọ́jọ́ gbéńdé àkìyámà ọlọ́run ni iná lẹ́dí iná ṣàrọ́ owó lè kó fúnra bilẹ̀ imáàn dájúdájú àwọn tó bá ti pé àwọn ń ra ìsìnà pẹ̀lú ìmọ̀nà ọlọ́run bá ti ṣèmọ̀nà fún wọn tẹ́lẹ̀ wọ́n wá lọ sọ ara wọn nù ọlọ́run ní láyà dúró láṣẹ yá wọn lè kópa lára kankan bá ọlọ́run o wà láwọn ọmọ adáàbò náà lè ní tí ó mọ jẹ́ tiwọn ní ìyá ẹlẹ́ta eléèrò ọlọ́run tí wọ́n ní wàhálà ya sàbẹ́nà lẹ́dí iná káfàrò ẹ wọ́n lérò pé àwọn tí wọ́n ya kèbèrí anamọ numlẹ̀ láhùn káyẹrù lè àǹfùsìn pé lílọ́ wọn lára láyé tá à ti pa wọ́n yẹn oore ni fún wọn ẹ mọ́ rò bẹ́ẹ̀ ò rárá o kìí sọre fún wọn o ìnámọ̀ numlẹ̀ láhùn lè yàdádù ìsìnmà ní tá à ń tìtorí ẹ̀ lọ wọn lára tá à ṣe ti pa wọ́n ẹ̀mí kèbèrí yóò wá gùn ọ̀ ju mùsùlùmí lọ ọlọ́run ní ta ṣe ń tìtorí ẹ̀ lọ wọn lára òun náà ni kí ni lè yàdádù ìsìnmà kán bá lè ṣàlékún ẹ̀sẹ̀ dáadáa ẹgbẹ́ àgbàlagbà tẹ́sẹ̀ ẹtẹ́mi rẹ̀ bá gùn ó lè ṣe kó mọ̀ ṣe ṣìnà lọ títí kó pa sórí ẹ̀ ẹlòmíì lè mọ̀ ṣẹ bọ lọ títí kó fi pa lórí ẹ̀ ọ̀daràn ìwọ ọ̀daràn kan àbí kèmí ìkejì wọ́n mọ̀ ṣe tí kó kàn fi overtake wọn so ọlọ́run bá lọ wọn lára fún kó bá ṣe lè ṣe àlékún ìyá wọn ni o wà láwọn ọmọ adáàbò ń mọ ẹyẹn ọlọ́run ni tí ó mọ̀ jẹ́ tiwọn òun náà ni ìyá onídojútì kọ́lọ́run kó mọ̀ dojútì wá ọlọ́run tó wá ní mọ́kánà rúṣùlì mọ́yọ́ṣọ́ mọ́kánà lọ́hùn líyà dárọ̀ mọ́mìnì pé ọlọ́run bá àlá kò ní pa àwọn onígbàgbọ́ òdodo tí o àlàámọ́ à ń tún àléyìí lórí tẹ̀m̀bẹ́ lórí rẹ̀ yẹn o ata ya mi zẹlẹ̀ kọ́ bí sámínà tọ́ iye tí tọ́lọ́run bá fi ṣe ìyàtọ̀ tí ó fi ṣàdáyanrí láàrin àwọn nǹkan tó ti bàjẹ́ àti tó dáa ìyẹn ni pé ọlọ́run bá fẹ́ sílẹ̀ tiwa ó fẹ́ yọ káńdà kúrò nínú ìrẹsì wa òun ló ṣe gbé ọ̀rọ̀ wa báyìí ọlọ́run wa ni wà mẹ́kánà lọ́hùn lè yòtí lẹ́hàkùn mọ́ alálọ́gọ́ kì í sì ṣe pọ́lọ́ bá fẹ́ fi àwọn nǹkan kọ̀ọ̀kọ́ ó fẹ́ fi hàn ẹ́ o rárá o wà lákìnnà lọ àyẹ̀jútà bí mi rọṣọ lè mọ ìyọṣọ ṣùgbọ́n ọlọ́run bá là ń mọ ń ṣẹ̀ṣà àwọn tó bá fẹ́ nínú àwọn òjíṣẹ́ rẹ̀ fàámínú bí lọ ìwà rọṣọ lè ọlọ́run ní ẹgbẹ́ ọlọ́run gbọ́ o kẹ́sì gba àwọn òjíṣẹ́ òun ọlọ́run bá gbọ́ wàyí ń tú mínú wà tàtàkù tẹ ẹ bá bẹ̀rù ọlọ́run tẹ ẹ bá nígbàgbọ́ nínú ọlọ́run tẹ ẹ sì bẹ̀rù ọlọ́run fàlàkùn ájírò náà bí ẹ̀sán tó tóbi òun náà ni ó mọ̀ jẹ́ ti yín wà láyà sábàánà lẹ́dí iná yẹ bùkálù bí mà àtàwù mú lọ omi pàdílé ọlọ́run ni ẹ mọ̀ lérò pé ẹ mọ̀ ṣàwọn pẹ̀lú tọ́lọ́run bá láàfún yín nínú ọlá rẹ o ẹ mọ fowó yín sáwọn o ẹ mọ fìmọ yín sáwọn o ẹ mọ fagbára yín ipò yín ẹ mọ fi sáwọn ẹ mọ wàá rò pé kú akẹ́rọ làwọn pé tẹ bá ti ń sáwọn eléyìí ló dáa fún yín o ọlọ́run ní rárá o kò ní bẹ́ẹ̀ o balùwò aṣáró làwọn ṣùgbọ́n eléyìí ni tó ó burú jáì fún yín ṣàyùtọ̀ wàkú náà máa bá kí ló bí in tẹ́ ń sáwọn yẹn ọlọ́run bá gbé kọyín lọ́rùn báyìí ni yahoo malkiyama lọ́jọ́ gbéǹde alkiyama
ولله ميراث السماوات والارض تي الله با ني جوجون سما تي ل والله بما تعملون خبير الله با يي اوبا تي اوكون يان ني رو نيپا انت با سي ني سني نا اوان ايا مارون يي اونا ني افا سي اغبيهو ري ودا يي با تي سلايي الاكوكو سوبا افا سي بتفسير وتفسير kini won pe ni al kufur wa anwa'uhu ati awon ona ti kufuru to pin si tori pe le ni awon elomi won pe ra won ni muslimi awon na o ti wonu kufuru afa wa sheikh muhammad bin abdul wahhab rahimahullah rahmatan wasi'a wa salaye awon kankan fun wa pe nawakidu alislam awon kan to le ba islam je mo ni lara seri ti awon eyo kan abi meji abi gogo e ba ti le pe siyan lara eye se muslimi mo ni e o ti di keferi yen ni pe didul iman wa alkufru opposite imani oni kufru yen ni pe iwo to ba ti ni gbagbo ninu awon ti alquran ni agbagbo abi ti ahadith anabi sallallahu alaihi wasallam to ni agbagbo anta kafir kafiri ni e ibun kama kafaro re eru si gbadan ba muslimi lati pe keferi ni keferi ti iba nbe ni ara re enti eyan bi ndi keferi alhamdulillah ni awon alako ti wa ti ati pari seyin awon kan mewe wa to le ba kalima la ilaha illallah je lare eyan ati yanana re fun wa so awon kan mewe wa yen eyike yi ninu re ta ba ti miss eyan ti de keferi o ninu re ona ni man lam yukafir al kafira eni ti o ba ti pe keferi gangan na ni keferi won ni pa wa kafir keferi lo una but Allah ba pe awon eyan kan ni keferi ki lo fe mu won to se fe ben o fe ki won ri wo si eyan re kí wọ́n sì rí àláà àtòjíṣẹ́ rẹ̀ sí kí ni èèyàn bú àbígbà tó lọ́ọ́ bá ní làkọ̀dì káfàrọ̀ lẹ́dí iná kọlu iná láàtà lẹ́dí tàláàtà àwọn tó ń se mẹ́ta lọ́kan christians wọ́n pe ọlọ́run bàbá ọlọ́run ọmọ ọlọ́run ẹ̀mí mímọ́ àwọn ti pín ọlọ́run sí mẹ́ta ọlọ́run ni wọ́n ti ṣe kèfèrè yìí ẹjọ́ nígbàgbọ́ nínú mẹ́ta lọ́kan se iwo wa ti tori ko gba o sise abi yo gba e sile abi ohun ni breadwinner family yin o wa fe mo bed pe a ke daddy wa ni abi mommy eyin muslimi papa julo eyin onirogbon yi ke feru le ko ma npe wa rarama rarasa didirin kila won npe wa kabiri báwọn òtí ẹ̀lú lábùdù yẹn àwọn ní gbogbo ẹni tí ò bá ti gbà wípé jésù ọlọ́run ni àbọ́mọ ọlọ́run ni yóò wọná kí ni wọ́n sọhun àbí gbọ́dọ̀ bá lẹ ẹ wọná òtí kèfèrí kan ní wọná wọ́n ló dá padà back to sender mọ́mí ọ̀rọ̀dẹ́ sọ yẹn kò wọlé ẹgbọ́n tọ́lọ́run bá sọ ni ọlọ́run ni làkọ̀dì káfàrọ̀ lẹ́dí iná kọlu iná láàtà lé tàláàtà ọlọ́ọ̀ni kékeré ní ẹ̀yíṣà ń pè ọlọ́ọ̀ni mẹ́ta lọ́kàn nígbà nábì ìṣà àlè ìsàlámù gó dìnnáì ọjọ́ bí ilẹ̀ àlìkìyàmà pátọ́lọ́n bá ní ìyá ìṣà àǹtà kúlítà ṣé ìwọ ló sọ pé ló sọ báyìí ló sọ báyìí ló sọ báyìí pé kí wọ́n mú wọ àtìyá rẹ lọ́lọ́run mi lẹ́yìn mi ọlọ́run ni ara òun ọlọ́run ò wí bẹ́ẹ̀ o tó ń bá kúkú wíbẹ̀ ìwọ ọlọ́run ọba ó mà ìwọ ló mọ tó pamọ́ àti tó hàn
mi o to sun ibe o sugbon ton ba wa so be na eru re olodun ni won to ba wu o iya je won to ba wu o forijin won so ri pe awon gan ti accept defeat pe awon iso olodun awa ni won sin oku omo olodun ni je tabi jo oyinna hello mr han olodun je ago very God. Omo Olorun tori ese gbugbu ara aye ese gbaro sinbe mo te ba ti pa mi lomo o nigba yen ni ma to se kini ma to fori jiyin nje yin le gbaro e kan ni wo paso o ko si wala ebi da lo fe dabi Yesu abi eyin na dabi Yesu eri omo yin akobi yin eja pa tori ese gbogbo wa o ri pe yo wo me lowo a yo lo ese Jesu Jesu ni yen je geru ma ko bala kai mu oke ese te tun wa so na pe won ti tori re won pa ese nu o wa ku on le bayi abi abun kan nla go ka ki adugo si je wo ese re gbon ya wo ese re gbon iwo to je sina won se mo iwo to ah o ye ke bi won le ko da ton ba fe mo se sina gan lori titi losan gan e re bi won le pe eje anabi yin saudi e kini o ti cover re ki to daran se ponu oju wa lo awa teje kan kun o le cover nisin kaluku o mo so abe re ko mo so igbese aye re pe mo je nku sinu ese gbe won ti guarantee ti won e mo wori won je san be ya lojo bin al kiyama kufuru kabiratun min kabair dunu ese la ni kufuru ninu awon ese kufuru awon apa ese won salaye won ba wa pin sona meji kufuru eleyi ti o le yoyan ku nu esin iyen wa kufuru eleyi ti ko le yoyan ku nu esin ṣùgbọ́n ìbádà rẹ hun àbí tó ń se yẹn yóò mọ borí sápọn díẹ díẹ nínú kúfúrú eléyìí tí ó yọyàn kú ònú ẹ̀sìn òun náà pè ní kúfúrú ni'ma kéèyàn mọ mọ̀ọ́rẹ́ lásán ni ò mọ̀ọ́rẹ́ wọ́n sì ọ́ lóore ò wá lè dúpẹ́ wọ́n ní kúfúrú ni òun náà àìnígbàgbọ́ àìmọ̀ọ́rẹ́ bákan náà ni a tun ma daruko awon mi lo sugbon won ni kini a n pe ni kufuru ninu ede atektiya wa saturu ninu e na ti mo algito asitaro kotin nkan téèyàn dàbò nkan mọ́lẹ̀ téèyàn òbí nílé ríran rí kinní o tọ́gbẹ̀ ni kófúrò nínú èdè nìyẹn gbọ́ngbà tí islam dé islam wà fẹ́ lójú torí pé èdè tí wọ́n ń sọ náà lọ́lọ́run bá fi ń bá wọn sọ̀rọ̀ kábà wà lè gbọ́ yé wọ́n wá ní sẹ́rí tá ń pè ní kófúrò o sẹ́rí ẹ́n òun náà ní dídó alihimán ìdàkejì gbàgbọ́ pẹ̀láwá ti sọ pé múmínù rè o ẹni tí o bá ti jẹ́ múmínù kí ni ó máa jẹ́ káfíìrù ni ó máa jẹ́ ẹni tí o wà ẹni tí wọ́n máa ń pè ní múmínù nílànà ẹ̀sìn wa tani ṣé alùlùkítà bú wọ́ ṣé àwọn wàtani yóòn àwọn aṣọ́àbọ̀lẹ̀ asinam àwọn olóòṣà ṣé wọ́n wọ́ ẹ kí ló wá dé tó wá ń ti ẹnu àbí tó wá ní ọlọ́run kan náà lájọ́ ń sìn ọ̀nà tá à ń gbà sí ló yàtọ̀ àdá huwa alkufuru kúfúrú ni kúfúrú tó yọ tó yọ ẹ yánníyán kúrò nínú islam mùsùlùmí sọrú ẹ sórí tó bá mọ̀ wípé o lè pa kíyèsí kẹfẹ́rí yẹn tí tó jẹ́ òdodo ẹ̀sìn mọ́tò lọ́rọ́ lọ́rùn kúkú dákẹ́ kẹfẹ́rí kẹfẹ́rí ọlọ́run ni mùmìnì mùmìnì tani mùmìnì ọlọ́run náà ni
Olorun ni ah ah awon ti o ba ti nigbagbo ninu ohun Olorun keberi ni won tuma amanu tuma kafaru oya tuma amanu tuma kafaru nbo Olorun ba tun pari oro awon yen si keberi ni won ba sa o ri je pe to ba wa fe ko gbe oni keberi to le ko se lo ni imani ni lawo nba to ba lebo leru ko si kufuru to wa ba wa lara re ta lo to be ko pe eni kafir o se n to be se lo je pe wa ninu esin pe eni ti o ba si kufuru lara to ba pe ni kafir iwa kufuru yen iwo na ni o pada wa ba o pada ya keberi ko to jade laye ilo je pe ki se kalima te yen o kan ma lo excessively ha keberi ni o ha iro o se wa di dada koda oro tekfiru gan o tun ni dowabi kan to le so pe keberi ni ki la won igbese ti wo gan ti gbe lara e e wo anabi musa ti bere aun olorun ba ni o ya eyin jeje koko didi e lo se wa si funa boya yo ronu boya le gba ikilo igba ti o to ni inaj to wa mutamarid en to gberu gan ri laye igba olorun ba to pe bere aun gini kafir eni to ti se wa si fun ri o kan gbo pe eni lo church n lo le babalawo oju se ti gege bi oni mimo esin koko lo bana o salaye tawhid fun to wa salaye tawhid fun ti o ba wa gba to sa yari le le igba ni to mo je keferi eyin olorun mo se wa ni keferi o won ni tori pe al kufru adam li imani billahi wa rusulihi sawaun kana ma'ahu takdhibu aw lam yakun ma'ahu takdhib bal shakka shakkun wa raybu aw iradun aw asadun aw kibrun aw ittiba' li ba'd al awa afsadat an ittiba'i risala oni tan pe ni kufru ni e o na ni wi pe o gbo Olorun gbo o gbo awon ojise gbo boya bakan na o ti wa pe ni ro ni o abi o pe ni ro ni pe o sa ni gbagbo nu kini e ehn won ni kibere ni e abi eyan ba nse ye meji nipa Olorun abi nipa awon anabi Olorun abi nipa orojo gbe dal kiyama abi nipa kadara abi o se ye meji nipa alqurani abi o te wa ku nbe iro o emi o ni mo lo qurani yi o àìmí onítẹ̀lójíṣẹ́ yìí o rod àbíyàn bá ń lara ìtọ́lọ́wọ́n bá se fáwọn ànábì ọlọ́run tó se wá gbà fún wọn yẹn àbíyàn bá ń se gbéraga sọ́rọ̀ ọlọ́run àbí àwọn tó yẹn láàyò òun náà ni àwọn tí wọ́n ń tẹ̀lé fẹ́nu àwọn orientalists àwọn atheists àwọn philosophers àwọn yẹn ló ń gba opinion wọn wọlé kò sọ́lọ́run kò sí tán pè níná kò sí tán pè lálùjọ́nà tába ti kú tába ti jẹ́ra ó ti tán nìyẹn ipá àwọn kẹbẹ̀rẹ̀ mọ́kà wọn lọ mú egun ràkúnmí tó ju wá bá ànábì ìjọ kan sọ́lọ́lọ́ àlẹ́ ọ̀sẹ̀ là ń pé haida mitna wà kúnna tó rọ́bà wà ìdọ́man àyínná lamọ́bù wọn tóun ní ojúṣe ọlọ́run irọ́ rẹ mọ̀ pọ̀ o ìwọ náà wo egun ràkún mi ṣé táwa náà bá kú táwa náà degun báyìí ta ti wá jẹra àyí ń nẹ́la mọ́ bọ́ ọ̀tọ̀ọ̀n ṣé ọlọ́run bá wà gbé wa dìde bí ọlọ́run ní sọ fún wọn o pé àwọn àkọ́kọ́ yàtọ̀ àwọn ọ̀gbẹ́ yín yín gbogbo wọn pátá lágbè dìde kódà líǹsì ẹyọ kan báyìí kò ní dínkù ẹni tí ọ̀nì tó ti pín sísì ẹni déjò ti gbéjẹ ẹni tí náà ti jó teyín teyín ẹni tẹ́já ti gbé mì ọlọ́run bá ní gbogbo banana kùn gbogbo àwọn oríkèríkè egun ara yín ó ṣe tò pọ̀ yẹn nígbà tẹ wà láyé bẹ́ẹ̀ náà ni yóò ṣe tò papọ̀ tó bá tọjọ́ ògbé ndé alkiyama ló jẹ́ pé ọmọ ẹ̀yà mi àìtẹ́ ló nífẹ̀ẹ́ ń sẹ̀sìn àwọn tí wọ́n ti ré kọjá àlà ọlọ́run àwọn tí wọ́n ti sọnù kó lójú ọ̀nà ànábì sọlọ́lọ́ àlẹ́ ìwọ̀sẹ́lá àìtẹ̀lé wọn
تو انا ما بعديني وما بعديك فيري وني وين كان المكذب اعظم كفرا ولا اللي تي كفرو تي تو والي تو غبا في ماشا ولا تو با تو وا بي اورو لو نيرو او ني غبا انو اي لاسان ليان بي جي كفيري ين او تو وا بي نيرو بي ايرو ني الله با سو كان كاله فو محمد صلى الله عليه وسلم وني ين ني اعظم كفرا كفيري تيلي تو وا لاغبارا او تو بي غان وني وكذلك الجاحد المكذب حسدًا ما استيقن صدق الرسل بين له تو سي بي اون لارا او ابي اون جا اوتو نيا تو بي بي نيرو pelu istiqan pelu amadaju fun wi pe ododo ni anabi nso o sallallahu alaihi wasallam awon bi walid bum mugira elo wo tafsir suratul qalam sababu nuzul tolo ba bi so awon mumayizat awon characteristics kan be tolo ba bi ni utulliba dzalika zanim an kana dhamalin wa banin idza tutila alayya ayatuna qala satirul awwalin sanasimu ala alqurtum na wani walid bun mugira tana ni ba tin se wa si lo bayi o na mo nte la nabi tana ni ba ka alquran o mo ka awon shi'r ashi'aru arabiya oro to mo ba tin so bayi won ni to ba so lana na ni o tun repeat leni e wa wi tun wi bi gba teyan ti ha nkan sori ngo tana ni ba ka alquran in to ba ka lana pe yato si sura teni yato si to lo mo nse le mo wala iwa po pe iwo mo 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 lo ti ri gbogbo eleyi won ni gba to lo ma fe deal pelu e itan ti o gori laye re Allah ba wa ni utullim ba'da dhalika zanim pelu gugu awon awa buruku ta so pe o nbe lara walid walid bum mugira yi o ele to je wa buruju ni pe omo ale ni won ninu e baje ohun lolohun ti en pe lomo ale ohun mo baba ohun sugbon iye meji wa bo si lara o wa lo baye yesi walaye bi ba won mo buruku se ma lo yo adati ya won yen won lo koko bere rowo ro se ya re o jewo won nigba to ya to yo ada pe iwo ya yi ma sori e kale se pe mo mo e ri nkan abi ko se pe en to ba so yen ododo ni se ri ko na je ri si sugbon kan je alijahid ni won nigba ti ya o fe ku ni ya ni ma jewo ma jewo ma jewo baba re olowo lowo gan sugbon ko le se mi si fe ko wa se pe awon omo olomo ni won wa jere baba re adaran je kan to wa nda mo lu ninu oko ohun ni mo gba laye ko sumo mi ohun lo fun mi loyun re ki lo ye ki walid bo mu gira se o ye ko gba islam ni won wa mutamarid ori islam gba to bi jade laye o to tun ri ododo pe omo ale lohun looto itan ti o gori laye e alquran ni okun kini e fun te ba se aya ta nabi ka fun yen koni mo ko ma le lohun olorun mo si wa le ni ti o ma ri ododo ti o wa mo fe fi roji mole o ani wa hun alkufri woni alkufru nawain مجيني كفر اكبر يخرج من المله كفر تو توبي تو لي يان كو نو اسين اني او وا كين الهي سونا مارون اني كو كاتا سي كا غبويه توري پلو مي نو وا يو رو لو مي مبه سغان تي اولي ما كو تي كو نو اسين تو با وا لو كو سوري ا اجو مي نال قيامه ما تا كافرون si emeji nbe awon ta nso yi awon aya to ba ke of wa nbe won ni akoko o na ni kufru ataqdim kufru keyan o ma pe oro olohun niro abi keyan o ma pe olohun niro abi ko deny nubuwa anabi wa muhammad sallallahu alaihi wasallam
wọ́n ní kúfúrún akbar nìyẹn. Wọ́n wá ní ẹ̀rí lórí eléyìí, ọlọ́run ni wà mọ́ni adlam mímọ́ ni tààrọ̀ alàlàyé káàdì bẹ́ẹ̀ni tálẹ́ni tó fi ń jẹ́ alábòsí tó ẹni tó ṣe pé ń dàdà pààrọ̀ mọ́ àlá. Yẹni pé kéèyàn máa pe ọ̀rọ̀ ọlọ́run nírọ́, kéèyàn máa pe ànábì nírọ́ tàbí ọ̀rọ̀ ànábì nírọ́, kó fúrù ni o tó yọ èèyàn kúrò nínú ẹ̀sìn. Ó ṣe ni láàánú léni à ń rí àwọn tí wọ́n wọ aṣọ ẹ̀sìn tí wọ́n sì ń kílèmù pé àáfà ẹ̀sìn làwọn nínú ihun tí wọ́n ṣubú lù tó tóbi. Eléyìí jẹ́ kan bẹ̀ ọ̀tọ̀ ni tí Ọlọ́run bá sọ pẹ̀lú àyà torí ìfẹ́ inú àwọn tẹ́ fẹ́ gbowó lọ́wọ́ wọn àbí àwọn tẹ́ẹ̀fẹ́ kí wọ́n bínú sí yín èsì yí ìtumọ̀ àyà yẹn padà. Ẹgbẹ́ àwọn abó ní bíbíà wọ́n pọ̀ ní ti àárín yìí tí ẹ bá ṣe pé ẹlòmíì lọ́lé kéwọ́ ni wọ́n ti fi búrẹ́dì wọ́n ti fi kó gbogbo alọ́bẹ̀ jẹ torí pé àwọn àgbìnáàmù ti ń tẹ̀lé wọn wọ́n kàn ń darí àwọn yẹn lọ síbi tí ó wù wọ́n ni. Ọmọ ìyá mi nínú Islam ká máa deny ọ̀rọ̀ ọlọ́run aburú ni o láti bẹ̀rẹ̀ dé òpin Al-Qur'an kò sí kankan tá a gbọ́dọ̀ ṣe iyèméjì nípa ẹ̀. À á gbà pọ̀rọ̀ ọlọ́run ni òfin tó bá sì wà ń bẹ̀ àfi ká tẹ̀lé. Eléyìí tí ò bá ti rọrùn kó múṣẹ ó gbà pé lódodo ni ṣùgbọ́n ọlọ́run mọ́sálà wà fún mi ní ìmọ̀ọ́nì tèmi náà lè fi practice ẹ̀ kì í pé torí pé ò lè ṣe yẹn ó wà máa yí síbi tó yẹ kó yí sí. Kí Allah kí ó ṣàánú wa o. Ọlọ́run ni nínú àwọn àbòsí òun ni kéèyàn ó dáadáa parọ́ mọ́lọ́run káàdì bẹ́ẹ̀ni ní píparọ́ gidi àwòkádìdàbà bẹ̀lẹ̀ hak àbí tó bá jódodo míì náà tí ètò sọ ọlọ́run bóyá Al-Qur'an àbánábì sọlọ́láhu alẹ́ wọ̀sálá kéèyàn wá pè ní ìrọ́ lámájà áhù nígbà tí òdodo yẹn ti dé wá báyìí ní tó dáa jù fún wa gẹ́gẹ́ bí mùsùlùmí àbí àfà kódà ká tẹ̀rì síbi tí ò dà wá rẹ̀ nìkan pè ọ́ ṣàkíyèsí ọláyé àáfà rí ní òpè mi mọ̀ pé kínní ó máa ṣẹlẹ̀ báyìí astaghfirullah kò sì kí ẹni tó pè ṣàkíyèsí jazakumullah khaira kò sì ní lẹ́mìí pé irú kínní kò ní ṣẹlẹ̀ mọ́ iyì náà ló padà gbà. Ṣùgbọ́n tó bá nítorí pé ojá àfà ó fẹ́ yí ọ̀rọ̀ yẹn túmọ̀ pé ó stupefy ẹni tó ń mú ọpọlọ ẹ̀ ṣeré ẹ̀mí ara rẹ ló stupefy ó ń sọ rẹ dọ̀dẹ̀ ọ̀rọ̀ ọlọ́run ọba ò ní yí padà o lè yí ìtumọ̀ rẹ̀ mọ́ yẹn lọ́wọ́ bóyá nítorí pé kò kéwú túmọ̀ pé irun tó ṣe yẹn o lè ṣe níwájú ẹni tó kéwú bíi tiẹ̀. Ọlọ́run wa ni àlẹ́sà fi jahannama mọ́tíwá lílkàfírin ọlọ́run ti pè wọ́n kéfèrè nìyẹn o ṣé kìí ṣe ibùgbé gbére nínú jahannama ni ó máa jẹ ilé fáwọn kéfèrè. So àyà yẹn já mọ̀ wípé ẹni tí bá ti ń parọ́ mọ́lọ́run ẹni tí ń parọ́ mọ́ àyà ọlọ́run àbí tí ò gba ọ̀rọ̀ ọlọ́run gbọ́ àbí tí ò gba ànábì gbọ́ sọlọ́láhu àlẹ́yìí wọ̀sánlá kéfèrè ni wọ́n. Suratul Ankabut aya 68. Ẹlẹ́ẹ̀kejì kúfúrú lè ibà wàlí ìstìkbà máa tẹ̀sídé ó ní kéèyàn ó gbẹ́rù gbanrí kí wọ́n mọ sọ nǹkan fẹ́ báyìí kó mọ yarí àbí kó mọ ṣègbéraga sí ọ̀rọ̀ ọlọ́run pẹ̀lú pé kínní ìṣirè òdodo ni tí wọn náà sì ń jẹ́rìí lọ́kàn ara rẹ pé òdodo ni kínní ṣùgbọ́n ó kàn mọ́ mọ̀ fẹ́ nọlifáì kínní yẹn dànù ni. Wọ́n ní tábà wo Súrátùlù Bákọ́rà aya 34
Allah ba ni wa'id kulna lil malaika ena tin ba ta so fa malaika jojo li adam e kori bale fun anabi adam fasajadu illa iblisa Allah la malaika kori kan le ki suni kan oni kori kan le aba beni iba aba ken yo gberu mo ri ko yari ro o emi oni se nti olohun ba pa mi la se yo wastakbar wa sigiraga lona woni on so folohun pe ah ah kilode to bi ni pori kan le fun adam eni ti ode mi lati nuna khalaqtani min nari samum wa khalaqtahu min inan ti odai mi latara injona o si dawo mu latara ama ninu aya mi min ama imasnun ama susun ido bi se gberaga solohun oju be lo ohun wo pe adam lo n gberaga si ko mo po olohun oba to pa ohun lase lo n gberaga si nto olohun ba fi wa le shaitan danu ye tolohun ni wa kana min al kafirin o je kan ninu awon olori ibu awon keferi yen ni pe eni ti iba tolohun ba tin pa wa lase to tele to ni sikba to tun wa gberaga si oro olohun to o ti di keferi ni e o eleketa kufru shak kufru pe ke yan mo se yemeji nipa oro olohun abi pa oro alkiyama abi gogo awon ani wa uli iman asitta o si se yemeji nipa ina o se yemeji npa alijana ah won lo ti di keferi o tabawo aya ti olohun ba so ninu suratul kaf lati aya 35 si 38 tori asiko olohun ba jamo yi pe e to ba ti se yi meji nipa oro won olohun nipa oro alkiyama ati bebe lo ah olohun ba jamo yi pe keferi ni tabawo aya 37 be Allah ni qala la usaybu wa huwa yu'awiruhu akafarta bil ladhi qalaqaka min turab pe o nso fun en to ni gbagbo ninu en to wa pelu re kan jo nsoro pe se o be se ai o be mo se yemeji won ni akafarta nbe yen ki se ko so ni gbagbo ninu en to da en ara so be mo se yemeji nipa eni to da e lati bo min turabin thumma min nutfatin thumma sawwaka rajula leyin to de lati nu yepe o tun wa de lati nu amo ato ato kiki leyin bayo wa si elede eyan to duo to peye julo so al kufru arabi au al kismu arabi won lo na ni kufru le irad keyan kufru pe keyan ma seri ku ni bi ododo gẹ́gẹ́ bí ẹ̀yin tọ́lọ́run bá sọ nínú súrátùlẹ̀ àkọ́ ayẹlẹ́kẹta wípé wàlẹ́dínà káfàrú àmà òǹdírú mọ́rìndó ọlọ́run ṣe rí àwọn tí ó jẹ́ kẹfẹ̀rí àwọn làwọn tí bá ti ń sẹ́rí kú níbi ìkìlọ̀ tá a ṣe fún wa ẹni pé wọ́n yíjú padà kó nu alukùránì wọ́n fẹ́ mú ọ̀rọ̀ alukùránì ṣe ẹlẹ́ẹ̀karùn-ún òun náà ni kúfúrò nípa kéèyàn ya mọ̀nàbìkí o n se islam o se siriko o se islam o n lo sosi so awon kufuru marun ohun leleyi won wa ni se ri en to ba ti ku sinu marun yi o ti ku sinu ebo niyan o yo wo ina gbere olohun mo si wa ni omo na o awon kufuru ti awon wa kere tawon otun to tawon eleyi won lawon yen ma n ba se eyan je ni bíṣẹ́ ẹ bá ṣe pọ̀ só ó ní tó bá wá sẹ́kù tó lè fi wà lìjọ́ náà èèyàn lè escape ẹ̀ mo tó bá bá gbogbo àwọn iṣẹ́ rẹ jẹ́ èyàn padà láǹdì sí inú náà nìyẹn sọ kí ọlọ́run bá kí ó sọ wá ń bẹ̀ náà a ti yanjú ọ̀rọ̀ kúfúrò pé mùsùlùmí o àbí ká jìnà sí kúfúrò ìwọ tí wọ́n bá kẹfẹ́ rí bá wá ń ṣe àwọn nǹkan kan sí
Olorun ba ja mo wi pe ti won yen o le ko ba e ti wo ba ti tele ilana won e pe ton ba se kufru won iwo kan mo pe won si bi islam mo pe won sinu esin mo join won to ba ti di pe won ba ti lo join won fa innaka fa anta minhum won ti di ara won na niyan so olorun ba wa ninu eko ti a tun ko ninu awon aya yen o na ni pe se ri keferi tọlọ baba lọrẹ mi won laye abuba nse idekun fun wa awon wo po ore lọlọrun ba nse fun wa olorun ni ki sore o ki awon ba le le fun ni o ngba te yan ba bi bi 20 30 40 years ninu kufuru to nlowo to nipo to ni gogo e to bi wa lo tu sinu e bi kufuru e yen to se bo se pe yen be na ni ya re na o se pe ninu na o olorun ni ore ko lohun se fun keberi o ehe to n ba nlo won lara ore ko o ehe iya won yo bi le si ni o iya idojuti lo won olorun ba wa se fun wa lojo gbende alkiyama o bakana ninu awon aya yi olorun ba ja mo yi pe awon eyan to mo wa awon eyan elebin wa ki la fi mo ma awon to mo awon to ni imani ki la fi mo ma awon eyan elebin awon keberi ni elebin o bakana olorun ba je mo yi pe ohun oni bi mo kokko mo anabi o awon nkan to n ba bi mo pe nti o sele lojo waju iyen se secret mo mujiza ni iyen o ma je bakana olorun ba fe ka ni gbagbo to ye koro ninu ala ka si gba anabi gbo sallallahu alaihi wasallam olorun ni eni keje ninu wa to ba bi le ni gbagbo lododo yi ta tun wa beru olorun ba olorun ni palakum ajrun azim esan la ni o je ti wa eyan mo ya mi ninu islam e ja ni gbagbo ninu olorun gbo awon gbagbo ta nso fun wa lati joyin e ja ni gbagbo nu re igbagbo mefe pa islam bakana ka beru olorun ni koro ni gbangba itolorun ba fe oni e ja mo se itolorun ba o ba fe e je ka mo jina si eyan mo ya mi ni pari olorun ni e mo lero wi pe ola ore ni imo fun awon ahun ni nkan o e pe en to ya ahun ti e na nkan soju ona olohun ahun ti e saanu formula keji re awon ore to won olohun ba se fun won yen e mo ro pe dada ni fun ahun o so aya yi nja mo yi pe iwo mo aya mi ninu islam eyin ya ahun bọlọrun ba se ke o mo se ran lowo pa awon eda egbe re mo toju iyawo re mo toju awon omo re mo toju awon obi re mo toju gbogbo awon ebi re lapapo awon ore re awon neighbor re bọlọrun ba se ke o to mo saanu muslimi e ya ahun o iwo to wo pe ah olorun fun e lowo re pete o fun e ni moto re ko se gbogbo e o wa saun ore ko niyan ja si mo lodo olorun ore ede niyan aburu ni o pada ja si fun e tori gbogbo awon nkan to se lahun patapata yen o pada je iya re ni ojo gbende kini ojo gbende alkiyama olorun ba bi ni sayuto sayuto wa kuna ma bakhilu bi yawmal qiyama gbogbo tọlọrun ba fun eja na loju ona olorun eja fi si awon eyan laanu olorun ni tori pe kini gbogbo re deyin wo te wo wo mo yi olorun ni o jogun aye atorun eyin ko gbogbo te ba wa se pata laye nbi olorun ba o fun kaluku wa ni iro nipa re tori die wo mo ya mi ninu islam alaikum bi taqwallahi iberu olorun lowo eni kankan yi bakana ka gbo olorun gbo ka si mo nawo soju ona olorun oba wa ka si jina si kukuru ele to le yo wa ku nu esin ni ati ele ti o le yo wa ku nu esin e je ki ayo kuro abi olorun oba wa ele ti agbo yi o se ni okun balada fun wa laye bi ati lojo bi ni alqiyama subhanaka allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk abi olorun oba wa ramadan ti todun yi olorun mo se ni akhiru ramadanina olorun mo se ni gbeyin ramadan wa o opolopo ramadan ja se laye e ka se laye ile ituna we na lo tun bo yi gbogbo awon kan teyan fi sodun tinu re o fi dun olorun o se laye wa se fun wa gbogbo awon te siri ta ti seyin olorun yo wulo fun awa ta se ate yi te gbo laye nbi ati lojo bi na alkiyama mo se ni balejo aburu fun wa o subhanaka allahumma bihamdika
أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته.